amọ gba ibi ti oro yi wa de duro yi kini nkan ti e ro wi pe o je kokon ti e le se fun ta lọlọrun bayi ti inu gbogbo aye o fi dun ti aye o fi ni mo ri awa muslimi ni oni jagidi jaga bi alakata ki ti esin to si je pe ko ri be alhamdulillah amen eyi ti nkan fi saju me ni pe wala afu inna rasulillahi ma'mud gbogbo nkan laye yi aforiji abi amojukuro to ba ti tele oro oro ko soro to po ko soro to le ti o ba ti ni amojukuro to ti wa nle kale foro yen ko ra be yan pa yan lo mo to ba ti toju aforiji kale fe ni yen ese yen o de fuye ko ni jeun to le ti ba se pe attacking tan ri ko lawon yan tan soro koro si wa ko ra to ba ye pe ti wa ni gan a ti ni ki kan lo yo file ejo un ku pe ko mo si kese kan mo ibi ah fejo mo ibi to si dari si nanu tori ki we are all human being gugu wa ile ara ni wa awon eyan de nbe wa se awa ni gbebe ni ah mo ta ye so lohun amo nkan meji kan be tun fe mu 1 point awo ko ni ke won so ke ara kan san ni lorin ara san lorin o ara san ko la la ta kan za kan san mo jade sita mo wo bole amo ki o ka ki bayi to no ma tete mi ti esun mo jumo ara ara o san to pa kan kan lorin ani ko luko so ko tun san mi si ani di ko luko so san to be san sari e to san ti won ni gan se le ina na fo wa ba ina transformer ni ona express yi ona ote ibe lo ti sele ina na fo wa kan ina lo lo pa ke se ara o nam ta ba fi omo yi le atawon to ku re ta ba yan da re willingly ni ati ebe ke se ogun ke se tutu o o le ba lo nge tutu kan bi ebo kan ke se tutu kankan o en ta ba gbowo lowo re pe owo tutu kan to fi kiri kan le ni baba question of money ni o ki se owo tutu e da se owo ebo kankan o e ba pa yan kan fun kini kankan wọ́n kàn jẹ́ lásán ni o kò se kankan lára wa o wàláyé sunbìlá ìlẹ̀dí ilá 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 òwà ọba solomoni àti yínká tnt jẹ̀sà ọmọláwùkú làkàyèrè táàbà rẹ lómi ìmọ̀ ẹ sọ yóò bá rẹ kọ́ mọ́ rẹ pépè lẹ́sẹ̀ ẹlẹ́ àwọn ọlọ́run ó sàn lẹ́sẹ̀ dáadáa ní tó dáa ni wọ́n ṣe ọba solomoni ọ̀rẹ́ mi àti tnt lórí pé wọ́n ń ṣàtúnṣe tí wọ́n ń bẹ̀ wá yẹn kí la fẹ́ ṣe kí la fẹ́ dà sọ́lọ́run ni wá ni tí wọ́n bá bẹ̀ èèyàn ó yẹ gbogbo náà ni kílà kan mọ ti bẹyàn gẹ ọyọ kéèyàn ti palẹ máa forí jìkalẹ kọ sí ilẹkùn ó lè mú anybody lọwọ sẹńtì ó lè mú lọwọ bá a ṣe wà yà wà náà sọrọ àti kò lórí line so à ń sọrọ lọwọlọwọ báyìí kò sẹni tí ò lè sísọ so nítorí ọmọ yẹn ṣe yẹn ó tóbi ó tóbi àmọ tẹ bá wá ṣe kínní kan pé ẹgbẹbọ kan abẹ ẹsẹ tuntun kan òun kọ ló ṣiṣẹ o kò súnmọ kọ ló ṣiṣẹ o. Kò se kankan o mọ́júmọ́ yìí mo wà ní dandan ilé kéwòn mi tára ń sán mo wà lójo tí mo lọ bá àwọn ọmọdé ibi tó sùn sí tí mo lọ tí mo ń bọ̀ pẹ̀lú aṣọ kíní ẹ tírínàsì ẹ lè wá kéwòn mi kan tó bá rí mi so kẹ́lì kankan mo sọ pé àbí ẹ̀bọ ni o àyẹ̀ ń da ọ̀rọ̀ yẹn látẹ̀mí wa ni tó bá yẹ pé akápá alẹ́ ẹjọ́ ni àgbẹ̀kọ mẹ́rin sí. Bẹ́ẹ̀ni àmọ́lé ẹjọ́ lọ̀rọ̀ wà àkápá alẹ́ ẹjọ́ wọ́n ju gbogbo wa lọ àti gbọdọ fún ìgbà mi bẹ ẹni tó ní gẹ̀ẹ́sì lẹ́lọ́hún ó lè lọ́hún ṣe mọ́ tí gọ́ọ̀mẹ̀ntì ó ní àwọn ń bọ́ tọ̀hún ṣẹjọ́ gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n bá yàn ṣẹjọ́ tí ò ní kan kọ̀pínà.